ibùdókọ fóbìnrin tí ò mọ̀ tọ́jú ọkọ rẹ̀ rárá tó pẹ́ títí ẹwà dòkú ìwà rere nìkan lẹ́sọ̀ ènìyàn á ti sùn. Àjàní ti padà gbé mi débẹ̀ ó ti sùn dáadáa. Wọ́n sọ pé ìyàtọ̀ wà láàrin ẹ̀sà àti ìwé egúngún. Ìmọ̀ ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà ni pé wọ́n sọ pé inú ilé náà ti máa ń pe ìwé egúngún tí wọ́n bá bọ egúngún, ṣùgbọ́n ẹ̀sà egúngún ìta ni ti òun. Ṣùgbọ́n àwọn kan sọ pé ìkànkán náà ni wọ́n ìdí àjàyọ̀ pa nítorí pé the same ohun kànkán náà la fi ń gbé wọn jáde. Ibi tá a tẹ̀ ti ń ṣe ìkan ìní ó yàtọ̀ sí ìkan. Pé ẹ̀sà egúngún tá a bá yìí sọ pé ìwé egúngún we are on the same page. Ẹ̀sà egúngún yìí wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akéwì òde òní ṣe ìbálòdé tó ní o. Gbogbo àwọn akéwì tí wọ́n ti mọ àtèmi àtiwọ́ náà tí à ń pè ní ewì ìyẹn ni ẹ̀sà egúngún. Ẹni tó kọ́kọ́ pe ẹ̀sà egúngún òun ni wọ́n ń pè ní ẹ̀sà ògbìn olójòjò. Olójòjò náà ni wọ́n sọ pé wọ́n kọ́kọ́ gbé eégún. Nǹkan tó máa ń pè ní pé ewì ẹ̀sà ògbìn nítorí pé olójòjò tá à ń rí fàásì náà kí ni òun gangan? Eégún. Wọ́n sọ pé ẹ̀sà egúngún. Orúkọ tàbí pé ẹ̀sà yìí orúkọ olójòjò ni. Ewì ẹnu rẹ̀ ewì ẹ̀sà ògbìn olójòjò. We have been doing quite a number of examples for different varieties of poetry. Ìjálá ni, ẹ̀sà ni, ewì àpilẹ̀kọ ni, rárá ni láti ń fún wa ní practical examples fún gbogbo wọn. Ẹ̀tọ́ mi ni ojúṣe mi ni láti kọ́kọ́ júbà àwọn tí ìjúbà tọ́ sí. Ojúṣe mi ni láti fira mi hàn. Ojúṣe mi ni láti ṣe àpọ́nlé ara mi fún àwọn èrò òǹwòrán tí wọ́n wá síbi ayẹyẹ yẹn. Rárá ni, bóyá ìjálá ọdẹ ni, ó ṣe kókó fún ẹ láti júbà. Ó júbà Olódùmarè, ó júbà gbogbo àwọn òrìṣà, ó júbà àwọn òbí rẹ̀, ó júbà ẹni tó kọ́ ń ṣẹ́, ó sì júbà gbogbo àwọn tó wà ń kalẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àwa tí à ń pe ẹ̀sà lónìí, ẹlòmíì jẹ́ pé mùsùlùmí ni, kìrìsìtẹ́nì ni, ọ̀pọ̀lọpọ̀ akẹ́jù ìbà Olódùmarè nìkan. Àwọn yẹn ní ìrọ̀rùn tí yóò ṣe kí ni? Lábẹ́ kí ni gbogbo àwọn tí mo sọ yẹn wà? Àbí àrùbú tí mo ti ṣe kí n tó kúrò nílé. Wọ́n lè tẹ́pẹpẹ àkóónú in tí wọ́n gbé wá pé kí n wá ṣe gangan. Òun ni láti wá bá tọkọ àtìyàwó ẹlẹ́sẹ̀ oṣù sọ̀rọ̀ nípa àrìn àjò ìgbéyàwó wọn. Ibẹ̀ làrùbú tí mo ti ṣe láti pìlẹ̀ kí n tó wá ibẹ̀ lòun ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ títí tiẹ̀. Olùfẹ́ òdodo kan ò sí láyé tó fẹ́ ká tàwọn yọ. Ẹni tá a fẹ́ ta là ń bọ́ nífẹ̀ẹ́ táráyé fi ń gbáyé. Ní kété tí wọ́n bá pàdánù àkòrí ìfẹ́ tí wọ́n fi fẹ́ ni wọ́n gbé ní jù sílẹ̀. Ẹni tí ó ní kọ́lìn tó ní tí ẹ̀bùn máa ń gbìn yẹn iṣẹ́ tó máa ṣe ò ní tó nǹkan torí pé a ti fi rán. Ẹni tó mú láti ṣe òun máa ṣe wàhálà gan.